Àṣẹ ọ̀rọ̀. Sinimá tó lóyin tó ládùn tí gbọ́ngbọ́n tún kán sí òun ni sinimá yìí. Gbogbo ẹ̀yin tí ẹ ti wà láǹfààní láti wo sinimá yìí, ẹ̀yin náà ẹ tètè gbìyànjú kí ẹ lọ wò ó. Àwọn òṣèré tó kópa nínú sinimá yìí ni Rónkẹ́ Odùsànyà, Ọláìyá Igwe, Délé Odùlé àti àwọn òṣèré jàǹkànjàǹkàn míì. Ẹ wò ó, sinimá yìí fi kọ́ wa wípé gbogbo ipò tí ẹ̀dá bá bá ara rẹ̀ láyé kí ó máa dúpẹ́ ni o. Nítorí ohun tí a bá fi èrú wá kò kí ń tọ́jọ́, àti wípé ìbẹ̀rẹ̀ la mọ̀, kò sẹ́ni tó mọ òpin ohun gbogbo láyé. Ó dá lórí ọba tí ó ń fi àwọn ènìyàn rúbọ látàrí ìwà burú tó hù tó fi dórí ipò. Eléyìí ló fà á tó fi jẹ́ sí wípé gbogbo ẹni tí ó bá ti ṣe ìgbéyàwó tí ó sì ti lo ọdún kan ní ilé ọkọ ṣùgbọ́n tí kò rí ọmọ bí, èyí ni ọba máa ń mú tí ó sì máa fi ń ṣe ètùtù. Kí ni ohun tó padà gbẹ̀yìn ọba yìí? Kí nìdí tó fi ń fi àwọn ènìyàn rúbọ? Gbogbo bí ó ṣe ṣẹlẹ̀ náà lẹ máa mọ̀ nínú sinimá yìí nígbà tí ẹ bá wò ó. Kò ní jù báyìí lọ, ó dìgbà.